bọ̀ nígbà gèdè onígangan láyájọ́ ọjọ́ bí ẹni re. Àbẹ̀ní Adé o Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ abẹ́rù fìsànfìsàn jọ́bí ló lọ́mọ lérí ikú kọ̀gọ̀bà Afọláṣadé ṣe bí wọ́n ní kí lọ́wọ́lọ́wọ́. Bílẹ̀ lọ́ba wà ní owó òde ẹ̀yìnkùlé lọ́ba wà ní ọwọ́ dẹ̀dẹ̀ yàrá lọ́ba wà ní ọwọ́ ọkàn lé wa. Ajá tí ó fọhùn agbó kíkan ìran àgbò fọhùn aganwó gbàgbàgbà. Àṣàkẹ́ ọlámọ tún ti dé àyìnà òun àfijọ́ orin tí ṣe tí ní gbọ́mi Àbẹ̀ní Adé o. Ọmọ olówó Oduru wọ́n mọ̀ pé ọ nígbèjègbè ẹjọ́ ìgbé ayé lọ́mọ bá wa jẹ́ ọ ní báwọn jẹ́ pé ọ̀run alákejì ẹ̀gbọ́n tó mọ yáyì rẹ̀ ló rán mi wá bí. Ó ní kì í ọbí ológun kẹ́kẹ́ o. Màmá mẹ́tò ní kì í ọbí ọlọ́gbọ̀n ọba àbàjá. Ó ní kì í ọ nígbèjègbè ẹjọ́ ó lọ́ọ́ nínú rẹ̀ ó sì lọ́kàn wọn rẹ̀. Ó ní kí ọ̀pọ̀ ọdún. Afọláṣadé o ọmọ Ajíbọ̀sìn ọmọ ààrẹ mọ́tà yìí ọmọ olówó Oduru ọmọ Ajifowosere ṣe bókì bàbá tó bí ọlọ́mọ ni. Èmi ò ṣègè ìwọ ò ṣègè òṣègèṣègè ò jẹ́ ọmọ lọ́rọ̀ lórílẹ̀ òwú ọmọ lábẹ́rìnjọ ọmọ olówó Oduru Àbẹ̀ní Adé o ọmọ olówó Oduru ọmọ ìtàdógún ọmọ Ajíbọ̀sìn ọmọ Ẹgbẹ̀jọ Òwu lẹ́ ọmọ àtẹ́wọ́gbadé ọmọ àfìrọ̀gbòye ìran bàbá yín nípa tẹ́lẹ̀ wọ́gbòye nílé Òwu ọmọ tó Tímọ́tì ọmọ ẹsẹ̀ bí ègbèlẹ̀kẹ̀. Afọláṣadé ṣe bí wọ́n ní kí lọ́wọ́lọ́wọ́ tó wulẹ̀ lọ jẹun bá lọ. Èmi ò réèyàn tó burẹwà nílé Òwu ọmọ lábẹ́rìnjọ ìtàdógún ọmọ tó Tímọ́tì ọmọ abẹsẹ̀ bí ègbèlẹ̀kẹ̀. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ìwọ ní ké síwájẹ́ mi ní òwò tèmi. Aya ẹnjìnìà Ọláìdé Ògúndípẹ̀ ọlọ́run wá ní jẹ́ yàrá yín ẹ lè mọ̀ ṣe ìpẹ̀yìn ò sì mọ̀ká. Abiyamọ lóríire Afọláṣadé Àbẹ̀ní Adé mọ̀mọ́ Adémiládé mọ̀mọ́ ẹni ọlá mọ̀mọ́ Olúwaṣẹ́mi lóore wá ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí bó ti wù kọ́ ọpẹ́ nílé ayé tó ní mo sáré ọmọ ìyá mi àríyí kẹ́ ọdún ewu tó dolóògbé níjọ́sí kọ́lọ́hún ó dẹ̀lẹ̀ fèèyàn rẹ̀ ọ lè mọ̀ ṣe ipa rẹ̀ ó sì mọ̀ ká mo bá ọ dá sọ́dún mo kí ọ mo ra ọ jàjà mo ṣe ọ lọ́mọ ọtí ṣọdún eléyìí iná eléyìí ò wá ní pé mo ọdún fún ọ lágbára Ọlọ́run ọba ọmọ ọbẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ á sì mọ ọbẹ̀ náwó abẹ níbẹ̀ rí olú. Àdùnní mọmọ Oriki yìí bàbá tó bí ọgangan yìí lọ́wọ́ yá jàre pa lọ́hùn bàbá rẹ̀ èèyàn onímọ̀lé gbíjù gbíta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ ọmọ ẹ̀ṣọ́dún lóye ọmọ tìlẹ́tọ̀wọ́ ọmọ àdìpẹ̀lẹ́mọ lójú ogun Ìkòyí ọmọ agbọ̀n tí erin kúsá lé ọmọ adìlẹ̀ ẹ̀dógún Ìkòyí ọmọ ẹrù ọ̀fà Ìkòyí ò gbọ́fà lẹ́yìn iwájú ni bàbá yín fi gbọ́ta èyí tó bá fi ẹ̀yìn gbọ́ta ó ṣojo ni ọmọ eégún tí mo ti kíkan lé ọmọ orò tí mo gì tútù ṣe bó kí àwọn bàbá tó bí ọlọ́mọ ni Àdùnní o jọ́bí lólú ọmọ lérí ikú kọ̀ọ̀kan ọba mo jàjà wọn òun ẹ̀yìn wo ló ṣe ogun àjàwẹ̀yìn ló mẹ́líkọ ihò mi fẹ́ ogun ojoojúmọ́ ló mú lé bàbá yín sún mi yín lọ ogun tó bá bá mi wọ́n adolúgbò Àbẹ̀ní o yeye Démiládé o èyí ó bá bá mi lọ́nà máa dèrò ọ̀nà èyí ó bá bá mi ní pẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ máa dolú ṣiṣẹ́ kánú oko Afọláṣadé dákun mọ́ gbóhùn ẹnu mi ogun orí bí iyán Oníkòyí mo lógun orí bí ẹ̀kọ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni Oníkòyí ọmọ agbọ̀n tí erin kú sájọ́bí lólú ọmọ akúfẹ́ ẹ̀mú ìjàgùn Ìkòyí ò ní kú òun onírọ̀ láéláé Ìkòyí ọmọ róróró Afọláṣadé ọmọ ọ̀rà mo lá nítorí ọ̀rà ká fi gbòòrò lódó èmi ò rí èèyàn tí ó tọ́jú mi nàyà mi ọmọ ẹrú kú ẹ bógun lọ ẹ̀sọ́ kò yọ ọmọ ẹrú fi ìsànfìsàn ẹni jagun bíntín Afọláṣadé o ẹni jagun bíntín kẹ́ má lè fò lè di ẹ̀kún
olè bàbá yín kì í ṣe tewúrẹ́ bàbá yín èégbákùtàn ọmọbìnrin tó sọmú kàkà kókó ni bàbá rẹ̀ ó gbé e lọ lójú ogun Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n tí èrì kú sá. Àfọláṣadé ọkọ ọdún o Àbẹ̀ní ọkú yèédún ọ nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé ire owó kó wá orí ire ọmọ kó wá orí ire àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ kó wá orí torí níre là sọ̀rọ̀ àtàrí ojú re náà fi wọ ọmọ tuntun ọ̀pọ̀ ọdún lónìí ọtí ṣe léyìí náà nífẹ̀ẹ́ léyìí ṣòpin kọ́ gbókọ́ tọ́ ọmọ ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ á sì mọ ọbẹ̀ náwó bó bá ti wá wù kọ́ pẹ́ nílé ayé tó ọ̀nímọ̀ sáré ọmọ ikú oníjọ́mọ̀ gbà lọ́wọ́ ọ̀rẹ́ ọkọ níkú mọ́ lórí ìwọ gangan oníyọ̀ sọnù láàrin wọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn-ín ọlọ́run wá níjó pa àwọn lẹ́kún bẹ́tì rẹ̀ bá wá ń já Fọláṣadé o ìyá mi àgbàlagbà oyè bẹ́tì rẹ̀ bá wá ń já mọ́mì kan ọmọ ní pé yeye ẹ̀gbọ́n tó mọ rírì rẹ̀ ló ní kí n mọ kì ọ́ ní gbèjègbèjọ Pastor Mrs. Yẹ́misí Ẹkúndayọ̀ Johnson ìyá mẹ́sàn gbogbo Nàìjíríà ló ní kí n kí ọ púpọ̀ kí n kí ọ dénú ilé ó lọ nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé ó ní kọ́dún ayọ̀ ń lọ sí ìmọ̀ṣe lágbára Ọlọ́run ọba Àfọláṣadé o Àbẹ̀ní adé ọ̀wá nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé.